Amen. Amen. God is good. All the time. Olúwa dára. He's faithful to us. Olóòtítọ́ ni sí wa. Covenant keeping God. There is no one like you. Yes, I am that I am. Yeah, There is no one like you. Our covenant keeping God. We bless your name. Today, by the grace of God, we are in His presence. Lónìí, a wà ní iwájú rẹ̀. And God is going to bless us. Ó sì ń fẹ́ bùkún fún wa. Join us. Darapọ̀ mọ́ wa. Shall we pray? Ẹ jẹ́ kí a gbàdúrà. Our Father, my God, we thank you, bless you, we give you glory, we adore you, we say you are the Lord, faithful Father, loving and caring Father. We appreciate you for the way you have been keeping us, that you have been providing for us, that the way you have been proving your faithfulness. Blessed be the name, Father, in the name of Jesus. Amen. We are going into your word, Holy Spirit. We want you to open the scripture to us. We want you to touch our hearts. We want you to illuminate our mind in the name of Jesus. Amen. All your people that you cannot but bless today, wherever they may be, will connect them. Amen. In the name of Jesus. Amen. Lord, speak. Amen. We listen to you. Amen. Our life is going to be blessed. Amen. Our life is going to be transformed. Amen. Your word is going to bless us. Amen. In the mighty name of Jesus. Amen. Thank you, Father. Thank you, Lord. For so we pray in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Good morning, good afternoon, good evening, wherever you are. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́ níbikíbi tí ẹ We bá wà. thank God who has given us another glorious and wonderful A day. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní ọjọ́ ológo àti Glory be to His name. a fi ògo fún orúkọ rẹ̀. This day, the topic we are talking about is saying the helper of my destiny. Ní òní, àkòrí tí a sọ̀rọ̀ lórí rẹ̀ ló sọ wípé olùrànlọ́wọ́ àyànmọ́ mi. The helper of my destiny. Olùrànlọ́wọ́ àyànmọ́ mi. The helper of your destiny. Olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀. No one can get to or achieve his destiny without a helper. Kò sí ẹnikẹ́ni tó lè dé ibi àyànmọ́ rẹ̀ láìsí olùrànlọ́wọ́. You need someone to help you. O nílò ẹnìkan láti ràn ọ́ lọ́wọ́. And when God created man, He created him with a helper. Nígbà tí Ọlọ́run sì dá ènìyàn, ó dá ènìyàn ní pẹ̀lú olùrànlọ́wọ́. I pray today that God will give you a revelation to your helper. Mo gbàdúrà lónìí wípé Ọlọ́run ó fún ọ ní ìfihàn sí olùrànlọ́wọ́. You will contact him or her. Wàá rí i bóyá ọkùnrin ni àbóbìnrin. A helper could bear a different name. Olùrànlọ́wọ́ ó lè ní orúkọ oríṣiríṣi. There are some truths we need to know about helper. Àwọn òtítọ́ kan wà tá a gbọ́dọ̀ mọ̀ nípa àwọn Number one, ìkíní. a helper doesn't recognize himself or herself as a helper. Olùrànlọ́wọ́ kì í mọ ara rẹ̀ ní olùrànlọ́wọ́. And someone that will help, that he will help you, will not see him as a helper. Ẹni tó sì máa ràn lọ́wọ́ gan ò ní rí gbé bí It's God that organized that. Ọlọ́run nìkan ló ń ṣètò rẹ̀. Because God is our great helper. Nítorí pé Ọlọ́run wa ni olùrànlọ́wọ́ ńlá. Number two things, Kejì. our helper could be any name. Could be any name. Olùrànlọ́wọ́ wa lè jẹ́ orúkọ He may come in the name of our wife. Ó lè wá ní orúkọ ìyàwó wa. Your wife can be the helper of your destiny. Ìyàwó rẹ lè jẹ́ olùrànlọ́wọ́. He can come in the name of husband. Ó lè wá ní orúkọ ọkọ. Your husband can be a destiny of your life. Ọkọ rẹ lè jẹ́ olùrànlọ́wọ́. He can be a brother. Ó lè wá ní ti He can arákùnrin. be a sister. Ó lè jẹ́ ti arábìnrin. He can be a friend. Ó lè wá bí ọ̀rẹ́. But he won't, the nature of helping will be in him. Ṣùgbọ́n àbùdá ìrànlọ́wọ́ á wà nínú rẹ̀. Because the hand of God, who is our great helper, will be on him. Nítorí pé ọwọ́ Ọlọ́run tí jẹ́ olùrànlọ́wọ́ ńlá wa á wà lórí rẹ̀. And you cannot do without helping Kò you. sì kò ní lè ṣe láìṣe kó I ràn pray lọ́wọ́. that today you will recognize them. Mo gbàdúrà pé lónìí wàá dá wọn. And I pray that they will come to your way Mo today. gbàdúrà wípé wọ́n á wá sọ́nà rẹ àmín. So the helper of our destiny. Olùrànlọ́wọ́ àyànmọ́ wa. We're going to read from book of Isaiah. A máa kà látinú ìwé Àìsáyà. We read verse 41.
I will read chapter 41. A máa ka orí ìkọkànléní ogójì. And verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. Yeah. We want to read from Good News Translation. A fẹ́ kà ní èdè a fẹ́ kà nínú ìwé Bíbélì ìròyìn ayọ̀. I read. The Lord says, small. Yeah. I read. Mo kà báyìí. The Lord says. Olúwa wí pé. Is God that is saying. Ọlọ́run ló sọ̀rọ̀ níbí yìí. Small and weak as you are. Israel, don't be afraid. You don't know how he work your salvation. Ṣé o mọ bí ó ṣe ṣe ọ̀rọ̀ ìgbàlà rẹ ni? Since you don't know how he did it. Nígbà tó o ti mọ bí ó ṣe ṣe. You may not know how he will help you. O lè mọ bó ṣe máa ràn But he's assuring you. Ṣùgbọ́n ó fi dá ọ lójú. I'm not a grammarian. Èmi ò kì í ṣe elédè òyìnbó. I'm a preacher. Mo jẹ́ oníwàásù. But with the little I know about English. Ṣùgbọ́n ní ìwọ̀nba kékeré tí mo mọ̀ nípa èdè òyìnbó. I found out that the word will. Ó sọ ohun tí mo mọ̀ nípa ọ̀rọ̀ mo máa. It's a statement after conclusion. It's a conclusive. Ó jẹ́ ọ̀rọ̀ tí a máa sọ nígbà tá a bá pinnu nǹkan tán. Say I will. Ó ní èmi yó. I will. Èmi yó. Forget about how I will do it. Gbàgbé nípa bó ṣe máa ṣe. And he say. Ó sì tún wá sọ. I will help you. Ó ní èmi ó ràn ọ́ lọ́wọ́. So it is the intention of God to help you. Ó jẹ́ èròǹgbà Ọlọ́run láti ràn ọ́ lọ́wọ́. And God will help you. Ọlọ́run á sì ràn ọ́ lọ́wọ́. God will help you. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́. The helper of our destiny. Olùrànlọ́wọ́ àyànmọ́ wa. You will fulfill your destiny. Wàá mú àyànmọ́ rẹ ṣẹ. God will help you to fulfill it. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ láti mú ṣẹ. You will live to fulfill it. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ láti mú ṣẹ. You will fulfill it. Wàá mú ṣẹ. Man can fulfill his destiny by the help of God. Ènìyàn lè mú àyànmọ́ rẹ̀ ṣẹ nípa ìrànlọ́wọ́ Ọlọ́run. And it is the same God promising you now. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run yìí náà ló ń ṣèlérí fún ọ. In book of Psalms. Nínú ìwé orin Dáfídì. 121. Orí ìkọkànléní ọgọ́fà. That is why David knew this. Ìdí nìyí tí Dáfídì fi mọ eléyìí. And he confessed it. Ó sì sọ jáde. I like how it is in book of that Good News Translation. Mo fẹ́ràn bí èdè Bíbélì ìròyìn ayọ̀ ṣe sọ. And we're going to read it from New Living Bible. I will read this one from Living Bible. I read. Shall I look to the mountain gods for help? Not. No. My help is from Jehovah, who made the mountain. Ìrànlọ́wọ́ mi wá látọ̀dọ̀ Jehovah, ẹni tí ó dá òkè. And the heaven. Àti ọ̀run pẹ̀lú. Now, he will never let me stumble. Kò ní jẹ́ kí n ṣubú. He will never. Kò ní jẹ́. Nor sleep. Tàbí kí ẹsẹ̀ mi kó yọ̀. Or fall. Tàbí kí n ṣubú. For he is always watching, never sleep. Òun ni ó ń ṣọ́ mi ní gbogbo ìgbà tí kò sì lè sùn. Jehovah himself is caring for me. Jehovah fúnra rẹ̀ òun ló ṣe ìtọ́jú mi. He is our defender. Òun ni ẹni tí ó ń pa wá mọ́. He protects. Òun ló ń dáàbò bò wá. Day and night. Ní ọ̀sán àti ní òru. He keeps us from all evil. Òun ló ń pa wá mọ́ kúrò lọ́wọ́ ibi gbogbo. And preserves us. Preserve our life. Ó ń dáàbò bo ayé wa. He keeps his eyes upon us. Ó ń fi ojú rẹ̀ ó fi ń pa wá mọ́. As we come and go. Bí o ṣe ń lọ tó ń bọ̀. And always guides us. Ó sì ń pa wá mọ́ ó ń ṣọ́ wa ní gbogbo ìgbà. This is the word of the Lord. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Okay.
Mo gbójú mi sókè wo àwọn òkè. Níbo ni ìrànlọ́wọ́ mi ti ń wá? Is it from mountain? No. Some people so trust on some special mountain. Ṣó wá látòrí òkè ni rárá? No. Ọ̀pọ̀lọpọ̀ ló gbẹ́kẹ̀ lórí Anywhere you òkè. are, if you are connected with God, God is there. Ibikíbi tí o bá ti wà, tí No o bá ti fa mountain sopọ̀ helps. Ọlọ́run wàá rí i. Kò sí òkè kankan tó It's ràn ọ́ lọ́wọ́. God of mountain that helps. Ọlọ́run òkè òun ló ràn ọ́ lọ́wọ́. The same God of mountain is God of valley. Ọlọ́run òkè òun náà kan ṣoṣo náà ni Ọlọ́run He tó wà said ní that we need to ìsàlẹ̀. concentrate upon, Òun not on nìkan mountain. lẹni tí a gbọ́dọ̀ gbójú Yes. wa sókè sí, kì í ṣe òkè. Ìrànlọ́wọ́ mi ti ọ̀dọ̀ Olúwa wá. It comes from God and it will come. Ó sì máa wá. Your help will come from God. Amen. Ìrànlọ́wọ́ rẹ yóò wá látọ̀dọ̀ Whatever Ọlọ́run. you need, whatever you desire will come from God. Amen. Ohunkóhun Yes. tó o bá nílò yóò wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tí ó dá ọ̀run àti ayé. The maker of heaven and the earth. Kò ní jẹ́ kí ẹsẹ̀ rẹ ó yẹ̀. He will not allow you to stumble, to slay. Ẹni tí ń pa ọmọ kò ní tó gbé. Hallelujah. Hallelujah. Wò ó, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kò ní tó gbé. Bẹ́ẹ̀ ni kò ní sùn. Hallelujah. Olúwa ni olùpamọ́ rẹ. Amen. Olúwa yóò síji bù ọ́ Amen. ní apá ọ̀tún rẹ̀ Amen. ìrẹ̀. Oòrùn kò ní ṣe ọ́ léṣe lọ́sàn-án. Hallelujah. Amen. Bẹ́ẹ̀ ni òṣùpá kò ní pa ọ́ lára lóru. Olúwa ó dáàbò bò ọ́ lọ́wọ́ gbogbo ibi. Amen. Yóò pa ọ́ mọ́. Amen. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Amen. Láti ìsinsìnyí lọ àti títí láé. Amen. That is what translation. Good news translation. Eléyìí Praise ni the Lord. Bíbélì ìròyìn ayọ̀. To every journey of success, Fún gbogbo ìrìn àjò àṣeyọrí, God always appointing helper. Ọlọ́run máa ń rán olùrànlọ́wọ́ ní God gbogbo ọ̀gbà. always appointing helper Ọlọ́run máa ń rán ìrànlọ́wọ́ ní gbogbo ìgbà. to every way of success. Fún gbogbo ọ̀nà àṣeyọrí, God always appointing helper. Ọlọ́run máa ń rán ìrànlọ́wọ́ ni. Example of this in the house of Saul. Àpẹẹrẹ eléyìí nínú ilé Sọ́ọ̀lù. David was going there. Dáfídì ń lọ síbẹ̀. And Saul intends to kill him. Sọ́ọ̀lù sì ti pinnu láti pa á. How will David escape? Báwo ni Dáfídì ṣe máa bọ́? He will escape. Ó máa bọ́ o. Because God is with him. Nítorí wípé Ọlọ́run wà pẹ̀lú His rẹ̀. protector was with him. Ẹni tó ń pa á mọ́ wà pẹ̀lú rẹ̀. He will never sleep. Kò ní sùn. So in the house of Saul, Nínú ilé Sọ́ọ̀lù. God had set two different helpers there. Ọlọ́run ti mú olùrànlọ́wọ́ méjì síbẹ̀ fún un. And Saul didn't know. Sọ́ọ̀lù ò sì mọ̀. Even the helpers didn't know. Àwọn olùrànlọ́wọ́ gan ò mọ̀. Even David didn't know. Dáfídì gan ò mọ̀. It's God alone that knows. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ̀. So in his house, Nítorí náà he nínú had ilé rẹ̀, appointed Micah ó ti yan Míkà síbẹ̀. and Jonathan. Ó sì mú Jónátánì náà síbẹ̀ pẹ̀lú. Both of them were children to Àwọn méjèèjì jẹ́ ọmọ Saul. fún Sọ́ọ̀lù. and know, as we said the other time, Mo sọ ní ẹ̀kan that a helper could be anything. pé olùrànlọ́wọ́ lè jẹ́ It could be ohunkóhun. your wife. Ó lè jẹ́ ìyàwó rẹ. It can be your Ó husband. lè jẹ́ ọkọ. It can be your friends. Ó lè jẹ́ ọ̀rẹ́. To this helper now, Fún àwọn eléyìí àwọn God olùrànlọ́wọ́ knew them ìbáyìí. to be helper. Ọlọ́run mọ̀ wọ́n ní olùrànlọ́wọ́. Saul knew them to be supporter, to be children. Ṣùgbọ́n Sọ́ọ̀lù mọ̀ wọ́n láti gbé ọmọ ni wọ́n. But to David, Ṣùgbọ́n Dáfídì, Micah comes to be wife. Míkà wá bí ìyàwó. Jonathan appear as a friend. Jónátánì wá bí ọ̀rẹ́. But all their mission is to help Ṣùgbọ́n gbogbo ojúṣe wọn ni the ìrànlọ́wọ́. helper of my destiny. Oh my God. Olùrànlọ́wọ́ I àyànmọ́ pray mi. once again in Mo the mighty gbàdúrà name of lẹ́ẹ̀kan sí Jesus. ní orúkọ Olúwa All the Ọlọ́run helpers gbogbo. of your destiny will come to your way. Amen. Gbogbo àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ yóò wá sí You ọ̀nà will come rẹ. across them in Jesus' name. Amen. Wàá pàdé wọn lórúkọ And they Jésù. will help you in the name of Ó Jesus. sì ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù. And God will take glory. Ọlọ́run yóò sì gba ògo. Both of them didn't know that they were there for assignment. Àwọn méjèèjì wọn ò mọ̀ pé àwọn wà níbẹ̀ It's fún God alone know iṣẹ́ that He ìránṣẹ́ ni. sets them there for Ọlọ́run me. nìkan ló mọ̀ wípé òun fi wọ́n síbẹ̀ fún un. Let's go into the Ẹ word. jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. And God will help us. Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́. Book of 1 Samuel, Ìwé Sámúẹ́lì kínní chapter
18. orí ìkejìdínlógún. Let's look from verse 14. Ẹ jẹ́ 1 to 4 rather. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkíní sí ìkẹrin. Ó sì ṣe nígbà tí ó bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ tán, ọkàn Jónátánì sì fà mọ́ ọkàn Dáfídì. Because he has assignment there. Nítorí pé ó ní iṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. His heart clings to him. Ọkàn rẹ̀ fà mọ́. That is some things people doesn't know. Eléyìí ni àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. When you discover that there is a kind of interest in someone to you, don't know that God sent them for any assignment. Tó o bá ti rí wípé ọkàn rẹ̀ fà mọ́ ẹnìkan lórí nǹkan tí mo wípé Ọlọ́run kò ń ṣe lásán. God is the controller of man's mind. Ọlọ́run ni olùdarí ọkàn ènìyàn. He said as the heart of kings belong to him, so that of chief. Ó ní bẹ́ẹ̀ náà ni ọkàn ọba ọkàn ìjòyè ń bẹ ní ọwọ́ rẹ̀. So he controls mind. Òun ló ń darí rẹ̀ bó ṣe wù. There be a particular interest. Wàá kàn ní ìfaramọ́ ọkàn. Jonathan loved David. Jonathan fẹ́ràn Dáfídì. He has interest in him. Ó ní ọkàn tó dára sí. He committed himself to him. Ó sì fi ara rẹ̀ jì fún un. The Bible said they love him as himself. Yes. Jonathan sì fẹ́ bí òun tìkára rẹ̀. Sọ́ọ̀lù sì mú sọ́dọ̀ lọ́jọ́ náà, kò sì jẹ́ kí ó lọ sọ́dọ̀ bàbá rẹ̀ mọ́. We will not allow him to go. He has never concluded his assignment. Yes. Jonathan is. Your helper will not depart from you until they fulfill the assignment in Jesus' name. Olùrànlọ́wọ́ rẹ̀ ò ní fi ọ́ sílẹ̀ títí tó fi máa ṣe gbogbo tó bá yẹ kó ṣe àmín. Yes. Nítorí pé ó fẹ́ gẹ́gẹ́ bí ó ti fi ọkàn ara rẹ̀. Jonathan sì bọ́ aṣọ ìlékè tí ó wà lára rẹ̀. Ó sì fi fún Dáfídì àti ìhámọ́ra rẹ̀ títí dé ọrùn ìdá rẹ̀, ọrùn rẹ̀ àti àmùrè rẹ̀. So he loved him. Ó nífẹ̀ẹ́ rẹ̀. He committed himself to him. Ó fi ara rẹ̀ fún. Because he's the helper of his destiny. Nítorí pé òun ni olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀. Saul intends to kill him. Sọ́ọ̀lù ó fẹ́ pa á. But the helper will help him. Let's see verse 17. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹtàdínlógún. Sọ́ọ̀lù sì fún Dáfídì pé, wo Mérábù ọmọbìnrin mi èyí àgbà, òun lè mi ò fi fún ọ lé aya. Ṣùgbọ́n kí ìwọ kí ó ṣe alágbára fún mi kí o sì máa ja ìjà Olúwa. Nítorí tí Sọ́ọ̀lù ti wí báyìí pé má ṣe jẹ́ kí ọwọ́ mi kí ó wà lára rẹ̀, ṣùgbọ́n jẹ́ kí ọwọ́ àwọn Fílístínì kí ó wà lára rẹ̀. You see now, Saul intends to kill David. Sọ́ọ̀lù ti ní ìpinnu láti pa Dáfídì. And he thought he can use one of his daughter. Ṣùgbọ́n ó ti pinnu láti lo ìkan lára àwọn ọmọ rẹ̀. Merab could be that. Ó ní Mérábù ló máa ṣiṣẹ́ náà. But Merab has no vision for Saul. For David. Ṣùgbọ́n Mérábù kò ní ìran fún Dáfídì. Yes. Dáfídì sì fún Sọ́ọ̀lù pé ta lè mi àti kí lè mi tàbí ìdílé bàbá mi ní Ísírẹ́lì tí èmi ò fi wá di àná ọba. Ó ti ṣe ní àkókò tí àbá fi Mérábù ọmọbìnrin Sọ́ọ̀lù fún Dáfídì lé a sì fi fún Adréèlì ará mi láti ilé aya. Sometimes you see that to be a great mistake. Ẹ lè rí pé ìyẹn máa jẹ́ àṣìṣe ńlá. It's not mistake. Kì í ṣe àṣìṣe. She was not the one that God appointed to help David. Kì í ṣe òun la rán láti ran Dáfídì lọ́wọ́. I say the helper of your destiny will come to your way. Amen. Mo gbàdúrà wípé olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ á wá sí ọ̀nà rẹ̀. They will not miss you. Wọn ò ní ṣìnà. And they just give it to another, Wọ́n sì fún ẹlòmíràn. Because it's not the one. Nítorí pé kì í ṣe òun. You'll be looking at some people. Ó sì ẹ máa wo àwọn ènìyàn. Maybe they will be your help. Bóyá òun ló máa jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀. Maybe my brother will help me. Bóyá òun ní bá and he refused to help me. Don't fight him. He's not the appointed person. Ọlọ́run ò yàn. The person that God chose will finally come. Yes. Ẹni tí Ọlọ́run yàn ó máa wá fúnra rẹ̀ ní. Míkáélì ọmọbìnrin Sọ́ọ̀lù sì fẹ́ràn Dáfídì. That is the appointed person. Ẹni tí a yàn nìyí. She loved David. Ó nífẹ̀ẹ́ Dáfídì. She loved David. Ó nífẹ̀ẹ́ rẹ̀. Yes. Wọ́n sì wí fún Sọ́ọ̀lù, nǹkan náà sì tọ́ lé ojú rẹ̀. Sọ́ọ̀lù sì wí pé èmi ò fi fún. Who is he that controlling the mind of Saul and this lady God? Ta ni ẹni tí ó ń ṣe àkóso ọkàn Sọ́ọ̀lù àti ọmọbìnrin yìí? Anything that it will cause God ohunkóhun tó bá máa ná Ọlọ́run to connect you with your helper. Láti mú ọ sopọ̀ pẹ̀lú olùrànlọ́wọ́ rẹ̀, Ọlọ́run yóò ṣe. Ọlọ́run yóò ṣe. Yes. Yóò sì jẹ́ ìdẹ̀kùn fún ọwọ́ àwọn Fílístínì yóò sì wà lé ara rẹ̀. To them, that woman will be obstacle. Fún wọ́n fẹ́ fi obìnrin yìí dẹkùn fún They thought. Wọ́n rò wípé àwọn fẹ́ fi dẹkùn. But from God, ṣùgbọ́n fún Ọlọ́run, she's going to be helper. Ó máa jẹ́ olùrànlọ́wọ́. The helper of your destiny. Olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ. The Lord will connect. Ọlọ́run á so yín pọ̀. Yes.
Sọ́ọ̀lù sì fún Dáfídì pé ìwọ ó wá di àna mi lónìí nínú méjèèjì. Sọ́ọ̀lù sì pàṣẹ Verse 28. yes. Sọ́ọ̀lù sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ lọ bá Dáfídì sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ pé kíyèsí inú ọba dùn sí ọ jọjọ àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ ni ó sì fẹ́ ọ, ǹjẹ́ nítorí náà jẹ́ àna ọba. Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì sọ̀rọ̀ wọn ní etí I pray Dáfídì. every evil that enemy is planned over you, God will twist it off in Jesus' name. Mo gbàdúrà yìí pé gbogbo èrò ibi tí àwọn ọ̀tá ń pinnu lórí rẹ pátápátá ni Ọlọ́run yóò tú ká. God will turn it to success for Ọlọ́run you. á mú padà di àṣeyọrí Only you fún need ọ. to connect to close with God. Ìwọ nìkan ni kó o súnmọ́ Ọlọ́run. Okay. Dáfídì sì wí pé ó wá ṣe nǹkan tí ó fẹ́rẹ̀ lójú yín láti jẹ́ àna ọba. Tálákà lé èmi àti ẹni tí a kò kà sí. It doesn't matter whom you are. ìránṣẹ́ When God Sọ́ọ̀lù wants to sì connect wá you, will rò connect fún you. pé ọ̀rọ̀ báyìí ni Dáfídì sọ. Sọ́ọ̀lù sì wí pé báyìí lẹ́yìn ó sọ fún Dáfídì ọba kó sáàfẹ́ ohun àna kan bí kò ṣe 100 ẹ̀fà abẹ́ Fílístínì. So that where he is fighting the Philistines, they will kill him. Nítorí náà tó bá ti lọ bá àwọn Fílístínì jà wọ́n á pa àti láti gbẹ̀san lára àwọn ọ̀tá ọba, ṣùgbọ́n Sọ́ọ̀lù ro ikú Dáfídì láti ọwọ́ àwọn You see Fílístínì the wá. aim of Saul now. Ǹjẹ́ a rí èròǹgbà Sọ́ọ̀lù báyìí? Nígbà tí àwọn ìránṣẹ́ rẹ̀ sì sọ ọ̀rọ̀ wọ̀nyí fún Dáfídì, òun náà sì dára lé ojú Dáfídì láti di àna ọba 26. Ọjọ́ kò sì tíì pé Dáfídì sì dìde ó lọ òun àti àwọn ọmọkùnrin rẹ̀ ó sì pa igba ọmọkùnrin. All right. Because of our time. Nítorí Let's go àkókò wa. to chapter 20 Ẹ jẹ́ ká lọ sí orí 20 and see a little there. ká sì rí ká wo díẹ̀ níbẹ̀. Dáfídì sì sá kúrò ní Náútì ti Rámà ó sì wá ó sì wí lé ojú Jónátánì pé kí lèmi ṣe, kí ni ìwà búburú mi àti kí lèmi ẹ̀ṣẹ̀ mi ní ojú bàbá rẹ tí ó fi ń wá ọ̀nà àti pa mí. Òun sì rí fún un pé kí a má rí, ìwọ kì yóò kú You wò. will not die. Bàbá mi kì yóò ṣe nǹkan látàbí kékeré láìsọ lé etí mi jẹ́. And as he's telling me, I will continue exposing it to you. Pa nǹkan yìí mọ́ fún mi. Nǹkan náà kò Anyway, rí bẹ́ẹ̀. in our time we read all that place because it's a long story. Nítorí pé ìtàn tó pọ̀ ni. Now, their son started Aaron David. Ní ibí yìí láti rí tí Sọ́ọ̀lù ti bẹ̀rẹ̀ sí ní ju But in ẹṣin one sí word, Dáfídì ní ọ̀rọ̀ kan. Jonathan delivered Jónátánì gba David from Dáfídì the hands of lọ́wọ́ Saul. bàbá rẹ̀, lọ́wọ́ The Sọ́ọ̀lù. same thing the woman. Bẹ́ẹ̀ náà ni ọmọbìnrin yìí náà. She told David to run away, Ó sọ fún Dáfídì pé kó sá. and she pretended. Ó sì She put image on bed, ó fi ó gbé ère sí orí sending to her father. Ó sọ fún àwọn bàbá rẹ̀. David sick. Ó ní ara Dáfídì ò yá. The father sent message. Go and bring him with that Ó bed. ní bàbá rẹ̀ sì ní ó yẹ lọ gbé wá. But David has gone. Ṣùgbọ́n Dáfídì ti sá lọ. Who set him free? Ta ló mú kó sá lọ? The lady she called wife, Ẹni but tí a pè helper. ní ìyàwó rẹ̀ ṣùgbọ́n tó jẹ́ olùrànlọ́wọ́. I pray the helper of your destiny will come to your Mo way. gbàdúrà pé olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ yóò wá. And God will help us. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. So when God sent someone around, he sent helper. Nígbà tí Ọlọ́run bá rán ènìyàn kan ní iṣẹ́ kan, ó máa rán olùrànlọ́wọ́ sí i. So in the battle of life, Ní inú God ogun appointed ayé, the helper for him. Ọlọ́run ó tún rán olùrànlọ́wọ́ sí i. This man Saul pursued David and the man ran for him. Ọkùnrin yìí ó ń lé Dáfídì, bẹ́ẹ̀ náà ni Dáfídì But there sá are fún some important needs in the life of David. Ṣùgbọ́n ohun èlò tó ṣe pàtàkì kan ni Dáfídì nílò nínú ìgbé Even ayé though he rẹ̀. was a very fervent fighter, Bó tilẹ̀ jẹ́ wípé ó jẹ́ ológun tó jáfáfá, very strong fighter, ológun tó lágbára, but he has no weapon. ṣùgbọ́n kò ní irinṣẹ́. God will give you what your success needs in the name of Jesus. Èèmẹ̀ Ọlọ́run yóò fún ọ ní ohun tí àṣeyọrí rẹ A nílò good lórúkọ provider, Jésù. he will provide for your needs. Olùpèsè tó dára yóò pèsè fún àìní rẹ. Àmín. At this time, Ní àkókò yìí, he was there, he was ó running. wà ń bẹ̀ ó ń sá. And let's see the word of Jẹ́ God. ká sí wo ọ̀rọ̀ Ọlọ́run. Let's open our Bible to book of First Jẹ́ ká Chronicle, ṣí Bíbélì wá sí ìwé Króníkà kejì. chapter 2, chapter 12. Orí ìkejìlá. Let's read from verses 1 down to 3. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ kìíní sí ìkẹta. Ó sì ṣe nígbà tí First Chronicle. ìwé Króníkà kìíní
orí ìkejìlá ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Yes. Wọ̀nyí sì lé àwọn tí ó tọ̀ Dáfídì wá sí Síglágì. They came. Who are they? The Àwọn helper wo of ni his àwọn destiny. olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀? God will send them to you this time. Amen. Ọlọ́run á rán wọn sí You ọ will lákòókò not. yìí. You will not live on alone. Mẹ ò kàn ní máa ṣe làálàá nìkan. No more Àmín. struggling for you. Kò ní sí ìlàkàkà God fún will ọmọ give you a Amen. real breakthrough. Ọlọ́run yóò fún ọ ní ọ̀nà àbáyọ God will níbi send rẹ̀. us that will assist Ọlọ́run you. yóò rán àwọn tó máa Okay. ràn lọ́wọ́ sí ọ. Àmín. Nígbà tí ó fi ara rẹ̀ pamọ́ nítorí Sọ́ọ̀lù ọmọ Kísì, àwọn wọ̀nyí sì wà nínú àwọn akọni tí ń ṣe olùrànlọ́wọ́ ogun náà. Wọ́n lè tafà, wọ́n sì lè fi They ọwọ́ were ọ̀tún àti capable ọwọ́ òsì to sọ fight. òkúta. Not Àti those fi that we started new training. kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ máa bẹ̀rẹ̀ ká máa kọ́ wọn. Expert people. Àwọn tí wọ́n ti When múnádóko God tí will wọ́n send jáfáfá ni. helper, Nígbà tí Ọlọ́run bá máa rán He olùrànlọ́wọ́, always send capable ó people. máa rán olùrànlọ́wọ́ tó yẹ People tó that will pegedé make ni. your journey smooth. Ẹni tí ó máa mú ìrìn àjò rẹ kó lọ People déédéé. that will stand to you at the junction you need it. Ẹni tí àwọn tó máa dúró tì ọ́ ní ìkóríta tó máa Not nílò people that will wọn. be a Kì í ṣe liability. àwọn tí wọ́n máa tún di ẹrù fún ọ. No. Rárá. You yourself that this one are capable. Ìwọ fúnra Okay. rẹ ò máa wá di ẹni tó jáfáfá. You will Wọ́n know. lè tafà wá mọ̀. Wọ́n lè tafà, wọ́n sì Yes. lè fi ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì sọ òkúta. Bẹ́ẹ̀ni. Àti fi ọrún tafà. Àní nínú àwọn arákùnrin Sọ́ọ̀lù ti Bẹ́ńjámínì. Even the relative of Saul was among Àwọn them. aráalé Sọ́ọ̀lù gan tún wà ńbẹ̀. God can send your enemy to help you. Ọlọ́run lè rán ọ̀tá rẹ láti Someone that ràn doesn't lọ́wọ́. help you, God may send them. Ẹni tó máa ràn ọ́ lọ́wọ́ Ọlọ́run lè ràn. They were there. Wọ́n wà níbẹ̀. They came to assist. Wọ́n wá láti ràn lọ́wọ́. God will send helper to you. Ọlọ́run yóò rán olùrànlọ́wọ́ sí ọ. You will make it. Wàá rí gbà. I will make it. Màá rí gbà o. I will make it. Màá rí gbà. No matter what the circumstances around Kò sí bí me. ìṣẹ̀lẹ̀ àyíká mi ṣe lè In the name of Jesus ní orúkọ Christ, Jésù Kristi. I will make it. Èmi ò rí tèmi ṣe. Since God is with you, Nítorí pé Ọlọ́run níwọ̀n ìgbà tí Ọlọ́run bá wà pẹ̀lú you will rẹ, make it. wàá rí gbà yìí. You will make it. Wàá rí ṣe. These people, they were from, relative of Saul. Àwọn ènìyàn wọ̀nyí jẹ́ aráalé Sọ́ọ̀lù. They joined David Wọ́n darapọ̀ mọ́ Dáfídì to fight Saul. láti bá Sọ́ọ̀lù jà. Okay? Ẹsẹ̀ kẹta, Aísẹ́rì ni olórí àti Jóásì àwọn ọmọ Semra ará Gíbíà àti Jésélì àti Pélétì àwọn ọmọ Asmafeti àti Beraka àti Jehu ará Anatoti. And when he got to a level, Nígbà tó wá dé ìpele kan, God proved himself. If there was a divine intervention. Ọlọ́run wá fi ara rẹ̀ ìfarahàn Let me Ọlọ́run from wá verse fi ara 17. hàn. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ That's very ìkẹtàdínlógún. the same first Dáfídì sì jáde lọ́pàdé wọn. Ó sì dá ó sì wí fún wọn pé bí ó bá ṣe pé ẹ̀yin tọ̀ mí wá ní àlàáfíà láti ràn mí lọ́wọ́, ọkàn mi yóò ṣọ̀kan pẹ̀lú yín, ṣùgbọ́n bí ó bá ṣe pé ẹ̀yin wá láti fi mí hàn fún àwọn ọ̀tá mi nígbà tí ẹ̀bi kò sí lọ́wọ́ mi, kí Ọlọ́run àwọn bàbá wa kí ó wò kí ó sì ṣe ìdájọ́. He saw those people, he thought they were enemy. Where Ó are rí you àwọn coming? èèyàn wọ̀nyí ọ̀tá ló pè I'm wọ́n pé not- níbo lẹ ti wá. I'm not inviting you. Mi ò pè yín, I'm not relating you. èmi ò bá yín ní ìbáṣepọ̀ kan. And they came in team. Wọ́n sì wá ní ọ̀pọ̀ ènìyàn. Where are they coming Níbo from? ni wọ́n ti ń bọ̀? What are they coming Kí ni from? wọ́n wá ṣe? God sent them. Ọlọ́run ló rán wọn. God will send helper of your destiny to you. Amen. Yes. Ọlọ́run yóò. Nígbà náà ni ẹ̀mí balẹ̀ Amasai tí ń It ṣe came olórí àwọn to ọgbọ̀n the náà time that the wípé Holy Ghost started ó intervening. dé àkókò kan tó jẹ́ wípé ẹ̀mí mímọ́ fúnra That rẹ̀ is, they dá get sí. to the stage of, they have no choice than to do what God wants to. Wọn ò ní nǹkan mìíràn láti ṣe ju láti ṣe ohun tí Ọlọ́run ní kí wọ́n ṣe Yes. lọ. Tí ń ṣe olórí àwọn ọgbọ̀n náà wípé tìrẹ́lì àwa Dáfídì Tìrẹ́lì wa, tìrẹ́lì a yours. sì ń ṣe ìwọ ọmọ Jésè àlàáfíà ni fún ọ. Peace unto you, peace to those that Àlàáfíà are sì ni fún assisting àwọn you. olùrànlọ́wọ́ rẹ Amen. nítorí Ọlọ́run rẹ ní ràn ọ́ lọ́wọ́. Then listen to that word. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Your God Ọlọ́run is rẹ He òun ni that helping òun you. ràn ọ́ lọ́wọ́. Your God will help you. Amen. Ọlọ́run rẹ yóò ràn Yes. ọ́ lọ́wọ́. Dáfídì sì gbà wọ́n sì fi wọ́n jẹ olórí ẹgbẹ́ ogun. Uh-huh. Nínú ẹ̀yà Mánásè sì yà sí ọ̀dọ̀ Dáfídì nígbà tí ó bá àwọn ará Filistia wá láti bá Sọ́ọ̀lù jagun, ṣùgbọ́n wọn kò ràn wọ́n lọ́wọ́ nítorí àwọn olórí àwọn ará Filistia nígbà tí wọ́n Why gbèrò don't them help them? Because they were not saved. tí òun ti orí wa ni òun ó fi padà lọ sí ọ̀dọ̀ Sọ́ọ̀lù olúwa rẹ̀ nítorí pé a kò rán wọn ni bí òun sì ti
lọ sí Síglágì nínú àwọn ẹ̀yà Mánásè yà sí ọ̀dọ̀ rẹ̀ Adna àti Jósábádì, Jáélì àti Mákérì àti Jósábádì àti Élíò àti Síta àwọn olórí ẹgbẹgbẹ̀rún tí í ṣe ti Mánásè. Wọ́n sì rán Dáfídì lọ́wọ́ sí ẹgbẹ́ ogun náà nítorí gbogbo wọn ní akọni ènìyàn. All of them are, they are champions, they are captains. Wọ́n sì jẹ́ olórí nínú àwọn ọmọ ogun. Nítorí lé àkókò náà lé ojoojúmọ́ ni wọ́n tọ̀ Dáfídì wá láti ràn lọ́wọ́. Every day you continue sing God. Amen. Láojoojúmọ́ ni wàá bẹ̀rẹ̀ sí ní máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run. You will not lack helper. O ní ṣe aláìní olùrànlọ́wọ́. Yes. Títí ó fi di ogun ńlá gẹ́gẹ́ bí ogun Ọlọ́run. Till he became mighty man. Títí tí ó fi di ogun ńlá gẹ́gẹ́ bí ogun Ọlọ́run wàá di ní ńlá. You will become great. Wàá di ní ńlá. Amen. Amen. So these people are with him. Àwọn ènìyàn wọ̀nyí wọ́n wà pẹ̀lú. How do we recognize the helper of our destiny? Báwo la ṣe máa dá olùrànlọ́wọ́ àyànmọ́ wa mọ̀? Let's go into the Bible, Luke chapter 10. Inú ìwé Luke orí 10. We read from verse 30 to 37. A máa kà láti ẹsẹ̀ 30 títí dé 37. Jésù dá ó sì rí pé ọkùnrin kan ti Jerusalem sọ̀kalẹ̀ sí Jericho. This is the story of the person we popularly call that the merciful man of Jericho, of Samaria. Aláàánú ará Samaria nìyí. We heard of him. A gbọ́ nípa rẹ̀. He was on his journey. Ó wà ní ojú ọ̀nà ìrìn àjò. And along his way, lójú ọ̀nà rẹ̀. he came across some robbers. Ó pàdé àwọn olè. And they attacked him. Wọ́n sì They wounded the man. Wọ́n sì pa á lára. The Bible says that they placed him on half death. Bíbélì sọ wípé wọ́n nà án débi pé wọ́n fi sílẹ̀ lọ lápá ìpàtàn. He has no more strength. Kò ní okun kankan mọ́. He has no power. Kò sì ní okun. But along the road, ṣùgbọ́n ní ojú ọ̀nà. the first come across. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bá pàdé. Was the priest. Òun náà ni àlùfáà. The high priest. Òun náà ni àlùfáà. Oh, we say that someone had problem and they come across a priest and he doesn't have help. Ta ló lè sọ wípé nígbà téèyàn bá ní ìṣòro ẹni tó máa kọ́kọ́ bá pàdé náà ni àlùfáà tí kò sì ní ìrànlọ́wọ́. Can we say that one will not ṣé a lè sọ wípé kò ní ìrànlọ́wọ́? No. Rárá. Because he was a man of God. Nítorí kó jẹ́ ènìyàn Ọlọ́run. We will believe that he has to act like God. A lè gbàgbọ́ wípé ó máa ṣe bí Ọlọ́run. But big question. Ṣùgbọ́n ìbéèrè ńlá. Did he send? Ṣùgbọ́n ṣàárán. No. Rárá. The man just crossed his way. Ẹni náà ó kọjá lọ. And the escape. Ó sì sá lọ. Why should a man? Kí ló dé tí ọkùnrin yìí ṣe báyìí? Because he was not sent. Nítorí pé àwòrán. Your dad brother that you thought that he should be an assistant to you and he refused. Ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin tó rò pé ó máa ràn ọ́ lọ́wọ́ tó kọ̀ láti ràn ọ́ lọ́wọ́. The secret there is that he was not sent. Àṣírí tó wà níbẹ̀ ni pé àwòrán. Look unto God. Wo Ọlọ́run. Not unto your brother. Má wo ara bọ̀dá rẹ. God may use your brother. Ọlọ́run lè lo bùrọ̀dá rẹ. And if God didn't use him, tí Ọlọ́run ò bá sì lò. there is nothing he will do. Kò sí nǹkan tó máa ṣe. He left the place. Ó kúrò ńbẹ̀. And he met another person. Ó sì pàdé ẹlòmíràn. Known to be Levi. Ẹni tí a mọ̀ ní Léfì. That is a young minister. Ó túmọ̀ sí pé àwọn ọmọ expect that one too could help him. Òun náà lè ronú pé ó máa ràn án lọ́wọ́. But did he send? Ṣùgbọ́n ṣàárán. No. Rárá. That won't dodge him too. Eléyìí náà ó fi sílẹ̀ ó lọ. He's not done that because he's wicked. Kò ṣe é nítorí pé ó jẹ́ ẹni búburú. It's because he was not sent. Nítorí pé àwòrán ni. And he was there crying. Ó sì wà níbẹ̀ tó ń ké. And a businessman was on the way coming. Ọkùnrin arìnrìn àjò oníṣòwò kan. And he saw him. Bí ó ṣe rí i. Let's see what he had. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó ṣe. And these are the signs Eléyìí ni àwọn that will prove you that God sent tó máa this. mú ká mọ̀ pé Ọlọ́run rán. How do we recognize Báwo it? la ṣe máa mọ̀? Number one, Ìkíní. the person that God sent, Ẹni tí Ọlọ́run rán sí ọ. he will know you. Ó máa mọ̀ ọ́. Let's listen to verse 33. Ṣùgbọ́n ará Samaria kan bí ó ti ń rin àjò. A Samaritan, Ó as he débi tí ó was gbé wà. good. Listen to this. Ó sì rí i. This man is a man under danger. Is a man that be thinking of the danger Ọkùnrin of yìí waiting wà there. ní abẹ́ ìṣòro gan, ó wà lábẹ́ ewu. Highway robber. Àwọn olè.
Whom are they looking for? If not businessman, bí kò ṣe oníṣòwò. They knew he carried money. Wọ́n mọ̀ wípé ó gbé owó lọ́wọ́. And with that money, pẹ̀lú owó ni, the man cannot go. Ọkùnrin náà ò lè lọ. Because God sent them. Nítorí pé Ọlọ́run ló rán. They have interest in him. Ó ní ọkàn sí i. Nígbà tí ó sì rí àánú ṣe. Compassion. Àánú rẹ̀ ṣe. He will have compassion. Ó máa ní àánú sí i. He will have compassion. Ó máa ní àánú sí i. When you see someone thinking about you. Nígbà tó bá ti rí ẹnìkan tó ronú nípa rẹ. With a compassionate mind. Pẹ̀lú ọkàn ìṣòro. With what you are doing. Ohun tó ń ṣe. Is God sent one. Ọlọ́run ló rán. Is a sent person. Ó jẹ́ ẹni tí Ọlọ́run rán. Number 2. Ìkejì. He will have concern for you. Ó máa ní ìfọkànsí fún ọ. You don't have any business together. Ẹ̀yin méjèèjì ò ní iṣẹ́ kan tó dà yín pọ̀. He may not be expert. Ó lè má jẹ́ ẹni tó gbọ́n ṣáṣá nínú ohun tí wọ́n ṣe. But he has concern. Ṣùgbọ́n ó ní ìmọ̀lára sí i. There is nothing other than God sent them. Ẹni tí Ọlọ́run rán nìyẹn. God sent them. Ọlọ́run ló rán. It's a sign. Ó jẹ́ àmì. You have concern. Ìpè ó ní ìmọ̀lára fún ọ. Look at the word 1 Samuel 18. What the Bible says that Jonathan loved David as his own son. A lè rí nǹkan tí ó ṣẹlẹ̀ nínú Sámúẹ́lì kìíní orí 18 ẹsẹ̀ kìíní sí ìkẹrin yẹn pé Jonathan fẹ́ràn Dáfídì. That may be first time that they will meet. Ọjọ́ àkọ́kọ́ tí wọ́n ríra nìyẹn. And he loved him. Ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Move closer to him. Ó súnmọ́. It's a sign. Ó jẹ́ àmì. That God sent him. Wípé Ọlọ́run rán. And God will help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Number 3. Ìkẹta. We have time for you. Ó máa ní àkókò fún ọ. Let's see verse 34. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 24. Ó sì tọ̀ ọ́ lọ. He went to him. Why some people are running from him? Nígbà tí àwọn kan sá fún un. This one run to him. Eléyìí sá lọ bá a. Yes? Okay. Then when you read verse 1 Samuel 20, you see what happened with David was, David and Jonathan, they were just, you see your father want to, because he has interest for you. A lè rí pé nínú Sámúẹ́lì kìíní orí 20 yẹn bí Dáfídì àti Jonathan ṣe ń sọ̀rọ̀ nípa bàbá rẹ̀, a lè rí pé Jonathan ó ní ìmọ̀lára fún Dáfídì. He will have burden for you. Ó máa ní ìpòǹgbẹ fún ọ. He be thinking about you. Ó máa ronú nípa how you will make it. Báwo ló ṣe fẹ́ mú kó How dára? you get to where you should be. Báwo ló ṣe máa dé ibi tó yẹ kó dé báyìí? Is a God sent helper. Ẹni tí Ọlọ́run rán nìyẹn. That is the same verse 34 there. Ẹsẹ̀ ìkẹrìnléní. And number 5. Ìkarùn-ún. He will have what you need. Ó máa ní ohun tó nílò. The helper of life is the one that has what you want need. Olùrànlọ́wọ́ ayé rẹ̀ máa ní ohun tí o nílò. Verse 34. Ẹsẹ̀ ìkẹrìnlélógún ni. Ìlọ́gbọ̀n ó sì dì í lọ́gbẹ́, ó da òróró òun. Look at that. Ọtí wáìnì. Has he been told that there will be accident on the road? Ṣé wọ́n ti sọ fún yín pé ó máa ní ìjàmbá lójú ọ̀nà And you ni? should take medicine or... Pé kó lè mú oògùn lọ́wọ́? No. Rárá. And this camel doesn't fall to get accident. Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ kì í sì ṣubú débi tó máa ní But he ìjàmbá. carried it. Ṣùgbọ́n ó mú lọ́wọ́. He used oil. Oil is medicine. Òróró ó jẹ́ oògùn. A bandage. Ó jẹ́ oògùn, ó fi dì í. He asked what the man need. Ó béèrè ohun tí ọkùnrin nílò. When God send the helper, nígbà tí Ọlọ́run bá rán olùrànlọ́wọ́, he will have what you need. ó máa ní ohun tó ní lọ́wọ́. Have you finished that verse 34? Rárá. Yeah? Ó sì gbélé orí ẹranko tí òun tìkára rẹ̀, ó sì mú wá sí ilé èrò, ó ń forget. ṣètọ́jú rẹ̀. The Bible says that the man is half dead. Ẹ má gbàgbé wípé ọkùnrin yìí àti pálápà àpàtán. Meaning that he cannot walk. Ó túmọ̀ sí wípé kò lè rìn. He needs something to carry him. Ó ní lóhùn kankan láti fi gbé e. But the priest has motor. Ṣùgbọ́n ṣé àlùfáà só ní kẹ́tẹ́kẹ́tẹ́? Rárá. The Levite has. Ṣé Léfì só ní? Rárá. Bible doesn't tell us the weight of this man. Bíbélì ò sọ fún wa bí ọkùnrin yìí ṣe tóbi tó. He may be fatter than
ó lè jẹ́ ẹni tó tóbi tó sanra ju àwọn but the person that sent to him has donkey to carry them. ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó máa fi gbé e. Not that alone. kì í ṣe ìyẹn nìkan. Number 6. He will know what to do. Ó máa mọ ohun tó máa ṣe. The Bible says he carried them. Bíbélì sọ pé ó gbé e lọ sí ilé èrò. To the hospital. Ó gbé lọ sí ilé èrò. Bless me, I've not been in the hospital before. Àlùfáà lè mọ̀ dé ilé èrò tẹ́lẹ̀. That hospital, you will need to pay some amount of money. Ó máa nílò láti san àwọn owó kan. The priest has money now. Àlùfáà sọ lówó lọ́wọ́. This person know where to carry it in. Ẹni yìí ó mọ ibi tó fẹ́ gbé. Without mind of what it will cause him. Láì mọ ohun tí ó máa ná. So now but the man has. Ṣùgbọ́n báyìí ọkùnrin náà wá dé. 7, he will have enough time for him. Ìkeje ó ní àkókò fún un. Verse 35. Ẹsẹ̀ ìkarùndínlógójì. He said, take care of this man. Ó sọ wípé ẹ tọ́jú ọkùnrin. When I'm coming tomorrow, nígbà tí mo bá ń bọ̀ ní ọ̀la, I will check. Màá tún wá. If there is expense that I'll spend more than this, I will give you. Ti san sí èmi ò fún yín. That is the helper of his destiny. Eléyìí ni olùrànlọ́wọ́ àyànmọ́. You will meet them today. Wàá pàdé wọn lónìí. God will send them to you. Ọlọ́run á rán wọn sí ọ. And God will give you grace. Ọlọ́run á sì fún ọ lóore ọ̀fẹ́. What are the enemy of maintaining the helpers? Kí ni àwọn ọ̀tá tí a kò kí ń fi ní àwọn olùrànlọ́wọ́ yìí lọ títí? That we have them and one way or the other they will cut off. Pé a ní wọn, wọ́n sì tún lọ. Number 1, our ignorance. Òun náà ni òpè wa. Be not sure and be sure, be certain that they are the helpers. Bóyá nítorí pé a ò mọ̀ wípé wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún wa. We mishandle them. A lè mú wọn kán sá lọ. And they will go. Wọ́n á sì lọ. Sin of any kind. Ẹ̀ṣẹ̀ ní ọ̀nàkọnà. You see, Saul was trying to kill David. A rí i pé Sọ́ọ̀lù fẹ́ pa Dáfídì. Pride, unfaithfulness, ìgbéraga, lie and jealousy. Irọ́, owú. Is an enemy. Ó jẹ́ ọ̀tá. That can tó lè break gbé the relationship. olùrànlọ́wọ́ wa lọ. David would have been a great help to Saul. Dáfídì ìbá jẹ́ olùrànlọ́wọ́ ńlá fún Sọ́ọ̀lù. But due to the attitude of Saul. Ṣùgbọ́n nítorí ìwà Sọ́ọ̀lù ó sì lè lọ. The fear and shame. Ìgbà mìíràn ìbẹ̀rù àti ìtìjú. This one will it be this, will it be that? Tó lè jẹ́ léyìí, tó lè jẹ́ tọ̀hún. Or is it not a trap they sent for me? Ṣé kìí ṣe pé wọ́n ń dẹkùn fún mi? By and by. Díẹ̀díẹ̀. They would break. 1 Samuel 20:18. Fear of what people will say. Ìbẹ̀rù ohun tí àwọn ènìyàn máa sọ. Even what the person will feel or see. Pàápàá ohun tí àwọn ènìyàn máa rò tí wọ́n máa sọ tàbí mọ̀ lára wọn. And we just run for them. Wọ́n á sì sá fún wọn. Number 4. Ìkẹrin. Inferiority complex. Kí ni mí? What am I to this? Kí ni mí sí nǹkan? That's what David was saying. Ẹ̀gbọ́n nǹkan tí Dáfídì sọ. How can I be a... Báwo ni mo ṣe máa jẹ́ àna ọba? In-law for the king? Báwo ni màá ṣe jẹ́ àna fún ọba? There is no one that bigger to God to use. Kò sí ẹnìkan tó tóbi fún Ọlọ́run láti lò. God may use someone, he may use governor for you. Ọlọ́run lè lo gómìnà. He may raise head of state for you. Ó lè lo olórí orílẹ̀-èdè. He may raise king for you. Ó lè gbé àwọn ènìyàn. He may raise great minister for you. Ó lè gbé àwọn adarí ńlá fún ọ. He may raise billionaire for you. Ó lè gbé olówó tó pọ̀ rẹpẹtẹ dìde fún ọ. Ọlọ́run ni. Is the one that helping. Òun ni Ọlọ́run tó ràn. Only the helper that will sweeten his desire is that the one that he will send. Olùrànlọ́wọ́ tó máa lè mú èrèdí ìfẹ́ inú rẹ̀ ṣẹ. But inferiority complex you no want. Allah want to welcome it. Ìwòye èmi kéré sí ẹni yìí ó lè mú kó o pàdánù. May God help us. Ọlọ́run ràn wá lọ́wọ́. Then where is the source of helper? Níbo wá ni ìrànlọ́wọ́ yìí ti wà? Lọ́dọ̀ Ọlọ́run. That is why you must be connected to God. Èrèdí nìyí tó fi gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. You have to be looking unto God. Gbọ́dọ̀ máa wo Ọlọ́run. He is the one that knows who can help you. Òun ni ẹni tó mọ ẹni tó lè ràn ọ́ lọ́wọ́. He is the one that knows the time that he can call. Òun ló mọ àkókò tí ó lè ràn wá. Say my help comes from God. Ó ní ìrànlọ́wọ́ mi tí ó. In book of 2 Kings chapter 6. Nínú ìwé àwọn ọba kejì orí ìkẹfà. Verse 27. Ẹsẹ̀ ìkẹtàdínní ọgbọ̀n. Let's hear what that very king says. Jẹ́ ká gbọ́ nǹkan tí ọba náà sọ.
Òun sì wí pé bí Olúwa kò bá gbà ọ́, If níbo God lèmi ó ti gbà ọ́? doesn't help you, where do I get help? Láti inú ilẹ̀ ìpakà tàbí láti inú ibi ìfúntí. I don't know. Ọba sì wí fún un pé èé ṣe ọ́. Òun sì dáhùn wípé So now, if God doesn't help, no tí one can Ọlọ́run ò help. bá ràn ọ́ lọ́wọ́ kò sẹ́ni tó lè ràn ọ́ If lọ́wọ́. God doesn't use your wife, he will not be Tí here. Ọlọ́run ò bá lo ìyàwó rẹ kò lè ràn ọ́ If God lọ́wọ́. doesn't use your husband, no one he will not serve. Tí Ọlọ́run ò bá lo ọkọ rẹ. If God doesn't use your parents, Tí Ọlọ́run ò bá lo àwọn òbí rẹ. they may not. Wọ́n lè mọ́ ràn ọ́ lọ́wọ́. Then you have to be looking unto Bẹ́ẹ̀ God. ló sì gbọ́dọ̀ máa gbójú wo òkè sí I'll be looking Ọlọ́run. unto God. A máa gbójú wo òkè The sí source of all Ọlọ́run. help. Òun náà ni orísun. And he's ready to help you. Òun náà ni ó sì ṣetán láti ràn ọ́ He's lọ́wọ́. ready to support Ó you. ṣetán láti tì ọ́ lẹ́yìn. We should know that God is the one that can help. A gbọ́dọ̀ mọ̀ wípé ọwọ́ Ọlọ́run nìkan ni ìrànlọ́wọ́ ti wá. Help is a gift from God. Ìrànlọ́wọ́ jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run And wá. God will help us. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Without help, there is no success in Láìsí life. ìrànlọ́wọ́ kò sí àṣeyọrí nínú ayé. So we need to recognize A this. nílò kí a dà á mọ̀. Are you going to connect to God to help you? Ṣé o fẹ́ sopọ̀ mọ́ Ọlọ́run láti ràn ọ́ Or you lọ́wọ́ bí? you want to continue depending on man? Àbò fẹ́ kàn máa gbẹ́kẹ̀lé ènìyàn. Man can disappoint you. Ènìyàn lè já ọ kulẹ̀. God is alone is the one that can Ọlọ́run help. nìkan ni ẹni tí ò lè So já I'm ọ going to kulẹ̀. pray. Nítorí náà báyìí a God fẹ́ of gbàdúrà. help, Ọlọ́run ìrànlọ́wọ́. send your help. Rán ìrànlọ́wọ́ sí mi. Send your help. Rán ìrànlọ́wọ́ sí mi. If you are looking for help from man, Tó o bá ń wojú ìrànlọ́wọ́ lọ́wọ́ they may ènìyàn, add to your problem. wọ́n lè fi kún ìṣòro rẹ. That man, that people, they went to that very man, they thought he will, they say we had more to say, he will remove their eyes. Ọkùnrin ni tí wọ́n lọ bá wípé kó ràn wọ́n lọ́wọ́ ó sọ ipò tó máa dákún ìṣòro wọn láti The yọ book of ojú First wọn. King chapter 11. Ìwé Sámúẹ́lì kìíní orí First Samuel ìkọkànlá. chapter 11. Ìwé Sámúẹ́lì kìíní orí Nahash. ìkọkànlá. Náàsì. He said, two things I will do. Ó ní nǹkan méjì ni Number one, I will remove your eyes. Àkíní ni màá yọ ojú ọ̀tún yín. Number two, I will make chest of you. Lẹ́ẹ̀kejì náà ni pé màá fi ń ṣe Is that lẹ́yà. not the reason why people look for help? Ǹjẹ́ kìí ṣe ìdí èyí lè That ṣe is ń wá what man ìrànlọ́wọ́? can do. Èyí tí èèyàn lè ṣe nìyẹn. But God can help. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè Say, ràn lọ́wọ́. God, Ọlọ́run render me your help. fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Send help to me. Rán ìrànlọ́wọ́ sí mi. Shall pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Our Father and God, Bàbá mi àti Ọlọ́run. Father of help, Ọlọ́run ìrànlọ́wọ́. we trust you. A We believe gbẹ́kẹ̀lé you. ọ. A nígbàgbọ́ náà. Send your help, Father, Rán ìrànlọ́wọ́ sí wa. spiritually, Nípa tẹ̀mí, materially, ní ti ohun èlò, matrimonially, ní ti ìgbéyàwó, in every aspect of ní life. gbogbo ọ̀nà abáyé Send wa. your help, God. Rán ìrànlọ́wọ́ sí wa. Let your glory be shown. Jẹ́ kí ògo rẹ kí ó máa tàn. In the mighty Ní name of orúkọ Jesus. Jésù Kristi. Amen. Amen. My people in the Lord, Ẹ̀yin èèyàn mi ní if you Olúwa, have any tó question, bá ní ìbéèrè, you can send o lè it. fi ránṣẹ́ sí wa. And God, and we will answer you. A ó sì dá ọ lóhùn. And God will help you. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́. Amen. Amen. Our address remains the same. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àbákan náà. It's 080 080 340 340 11 11 356. 356. Finger of the Lord Ilé Ministries. iṣẹ́ ìránṣẹ́ ìka Olúwa. And I want to invite you, Mo sì tún fẹ́ pè by yín the grace of God, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. next week is our annual convention day. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí Please. jẹ́ àkókò àsè ìfẹ́ wa We are- lọ́dọọdún. Our address is on this message. Ẹ̀rọ àwọn ibi tẹ́ ti lè rí wa wà ní Ọba ojú Ilé. ìbánisọ̀rọ̀ wa ní Ọba Ilé. God will help you. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́. Saturday will be the day. Ọjọ́ Sátidé tó ń bọ̀ On náà ni Tuesday, ọjọ́ náà. we will gather together to praise Ní God. ọjọ́ ìṣẹ́gun a máa wà níbẹ̀ láti yin Ọlọ́run. Join us Ẹ darapọ̀ mọ́ wa. and you will be blessed. Ẹ sì di alábùkún fún. So on that Tuesday, Ní ọjọ́ ìṣẹ́gun 9 a.m. ní aago to 12, mẹ́sàn-án di aago 12. and God will bless you. Ọlọ́run á sì bùkún On ọ. Wednesday, Ní ọjọ́rú which is 8 October, ní ọjọ́ kẹjọ oṣù is kẹwàá. awaiting mothers and late marriages. Òun náà ni ọjọ́ tí àwọn oníbísí àti àwọn tí wọ́n wojú Ọlọ́run fún ọkọ It's tàbí going to be aya. a
very blessed Ó time. jẹ́ ọjọ́ 4 p.m. to 6 ní aago p.m. 4 ìrọ̀lẹ́ sí aago And 6 on Thursday, ní ọjọ́bọ̀ 9th October, ní ọjọ́ 9 oṣù it's going to kẹwàá. be a marriage seminar. Ó máa jẹ́ ọjọ́ tí gbogbo Come with your husband and your ẹ wá wife. pẹ̀lú ìyàwó àti ọkọ yín. And you want to know more about marriage, Tó come. bá sì fẹ́ mọ̀ sí nípa ìgbéyàwó And wá on Friday, ní ọjọ́ Jímọ̀ tí ṣe 9 ọjọ́ Ẹtì a.m., ní aago 9 àárọ̀. there will be ministers Òun conference. náà ni àpéjọ gbogbo Come, let ìránṣẹ́ us share Ọlọ́run. together. Ẹ wá ẹ jẹ́ kí a jọ ṣàjọpín papọ̀. And God will bless you. Ọlọ́run á sì ràn And lọ́wọ́. on Saturday, Ní ọjọ́ 11th Sátidé ní ọjọ́ October, 11 it's going to oṣù be kẹwàá. our feast Òun time. náà ni ó máa jẹ́ ọjọ́ àsè wa, àsè ìfẹ́ wa. 10 a.m. Aago 10. We're looking for you. À ń wojú sọ́nà fún ọ. May the Lord bless Kí you. Ọlọ́run kí ó bùkún fún ọ. Thank you. Ẹ ṣé gan-an.